Mo kí ẹ̀yin brọ́dà mi àti ẹ̀yin sísítà mi káàkiri àgbáláyé. Níbí báyìí ni a ti ń gbé àṣà, ẹ̀sìn àti ìṣe ilẹ̀ wa lárugẹ. Ẹ̀yin tí ẹ bá ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa tẹ subscribe button tí ó wà lábẹ́ fídíò yìí nípa ètò tí mò ń ṣe lórí oríkì ifá òtúrá méjì tí wọ́n sọ pé ó ń sọ̀rọ̀ nípa ó ṣe mùsùlùmí, kò ṣe mùsùlùmí, àbí ó ṣe ìmọ̀le, kò ṣe ìmọ̀le. Ṣé ẹ mọ̀ pé mo sọ fún yín wípé ìwé yìí ni màá máa wá yẹ̀wò, òun ni mo fẹ́ yẹ̀wò kẹ́yìn láti lè fi wọ̀n yín nípa nǹkan tí Ifá sọ nípa ìmọ̀le. Ìwé yìí bàbá wa Wande Abimbola ló ṣe ìwé yìí lọ́jọ́ tó ti pẹ́. Mo dẹ̀ fẹ́ fi tó yín létí lónìí, ẹ̀yin tí ẹ ò bá tíì rí ìwé yìí rí àbẹ́yìn tí ẹ bá ní lọ́wọ́ tí ẹ ò tíì kà á débẹ̀. Lóòótọ́ ìwé yìí sọ̀rọ̀ nípa ìmọ̀le, ṣùgbọ́n awuyewuye tó ń lọ ni wípé ta ni wọ́n ń pè ní ìmọ̀le? Àwọn wo ni wọ́n ń pè ní ìmọ̀le? Ṣé ẹ mọ̀ bàbá wa Àràbá Wúrelà wọ́n ti ṣàlàyé, ẹ̀yin tí ẹ bá tíì wo fọ́nrán náà ẹ lè wò ó, màá bá yín fi sí òkè fọ́nrán yìí tí ẹ lè wò ó. Àwọn wo ni wọ́n ń pè ní ìmọ̀le? Wọ́n ti ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ fún wa. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ fi tó yín létí, nǹkan tí bàbá wa Wande Abimbola tí wọ́n sọ nípa ìmọ̀le nínú ìwé wọn yìí, òun ni mo fẹ́ kà sí yín kẹ́yin náà lè fetí ara yín gbọ́. Ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ ra ìwé náà àbí àwọn ìwé mìíràn tí à ń tà lórí ètò yìí, ẹ lè kàn sí mi ní orí WhatsApp kí á sọ̀rọ̀ kí ẹ dẹ̀ jẹ́ kí n mọ àwọn èyí tí ẹ fẹ́. Eléyìí náà wà nílẹ̀ tẹ́ bá fẹ́ rà á. Kí ni nǹkan tí bàbá wa Wande Abimbola kí ni wọ́n ṣàlàyé nípa òtúrá méjì tí ó ní ṣe pẹ̀lú ìmọ̀le? Àwọn wo gan ni wọ́n ń pè ní ìmọ̀le? Mo ti sọ fún yín wípé ẹ̀yin ẹ ṣe ìwádìí yín lẹ́kùnrẹ́rẹ́ lórí àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí wọ́n kọ sínú ìwé yìí, èmi máa kà á sí yín. Ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3 nínú ìwé yìí ni wọ́n ti fẹnu ba ìmọ̀le. Ṣùgbọ́n àlàyé lẹ́kùnrẹ́rẹ́ ò sí fún àwọn tó ń pè ní ìmọ̀le nínú ìwé yìí. Tí n bá kà á sí yín létí, ó ṣeé ṣe kẹ́ ẹ láǹfààní láti mọ àwọn tí Ifá ń sọ̀rọ̀ nípa tí wọ́n bá sọ wípé ìmọ̀le. Ẹ jẹ́ kí n kọ́kọ́ ki oríkì Ifá náà fún yín gẹ́gẹ́ bí wọ́n ṣe kì í sínú ìwé yìí. Oríkì Ifá náà lọ báyìí wípé kó tó pó kelebe balẹ̀, wọ́n á fara yí kòró, adíá fún bàbá àmọ̀lé, abẹ̀wò gẹ̀rẹ̀jẹ̀. Bàbá òbí àníyàn lọ́mọ, bàbá atúnílé, bàbá atúlóko, ó bùrìnbùrìn tú bùẹ̀bùẹ̀. Wọ́n ní kí ó rú eku méjì olùwéré, wọ́n ní kí ó rú ẹja méjì olùgbàdà. Ó ní eku méjì olùwéré, obìnrin rẹ̀ ẹ̀ ní ẹja méjì olùgbàdà, kò tó fún ọkọ òun mọ́. Ó ní kí ó kúkú tọ́jú ewúrẹ́ méjì abàmù. Rẹ́dẹ́rẹ́dẹ́ ni wọ́n bá tọ́jú ewúrẹ́ méjì abàmù rẹ́dẹ́rẹ́dẹ́. Bàbá àmọ̀lé ní òun ò ní òtútù ǹtú, a tú ìbejì sínú ilé ńlá, a tú ìbejì sínú oko gbẹ́ńsẹ́lẹ́. Bí wọ́n ti ń bí nílé ni wọ́n ń bí lóko. Bí ẹ bá rí ìbejì awo, bẹ́ẹ̀ ò mọ awo. Òtúá ló ti tú ìbejì sínú ilé ńlá. Ẹ bá rí awo, bẹ́ẹ̀ ò mọ awo. Ẹsẹ̀ 3 nínú ìwé Ifá yìí, oríkì Ifá ẹ̀, ó sọ wípé jìngìrì ní fi gbogbo ara jókòó, adíá fún bàbá àmọ̀lé, abẹ̀wò gẹ̀rẹ̀jẹ̀, tí yóò fi ayé gbogbo ṣọ̀fẹ́ jẹ. Wọ́n ní ó kaálẹ̀, ẹbọ ni kí ó ṣe. Ìgbà tó rúbọ tán, tí ayé ń yẹ́ tán, ó ní ọ̀fẹ́ ni òun ó máa jẹ. Ọ̀fẹ́ ni igún ń jẹbọ, ọ̀fẹ́ ni òun ó máa jẹ. Ọ̀fẹ́ ni àkàlàmàgbò jẹ òkú, ọ̀fẹ́ ni òun ó máa jẹ. Ọ̀fẹ́ làgùntàn bọ̀lọ̀jọ̀ jẹ láàrin ìlú. Ẹ jẹ́ ká wá lọ síbi tí àlàyé wà, àlàyé oríkì Ifá ẹsẹ̀ 2 òtúrá méjì yìí àti ẹsẹ̀ 3 kí n wá ṣàlàyé ẹ̀ fún yín kẹ́yin wò ó nínú ìwé yìí. Nínú ẹsẹ̀ Ifá yìí, ìyẹn òtúrá méjì ẹsẹ̀ 2, nínú ẹsẹ̀ Ifá yìí, Ifá ń sọ̀rọ̀ nípa àwọn ìmọ̀le.
Ó kọ́kọ́ sọ̀rọ̀ nípa irú aṣọ tí wọ́n ń wọ̀. Ó pè wọ́n ní bàbá àmọ̀le abẹ̀wò gẹ̀rẹ̀jẹ̀. Ṣé ẹ mọ̀ nínú àkọsílẹ̀ odù Ifá òtúá méjì tí bàbá wa Wande Abimbola kọ ni wọ́n ti ṣàlàyé eléyìí wípé àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le àlàyé tí wọ́n ṣe nípa rẹ̀ ni wípé bàbá àmọ̀le abẹ̀wò gẹ̀rẹ̀jẹ̀, ìyẹn ni àwọn aṣọ tí wọ́n ń wọ̀ ní ìyẹn ń júwe fún wa. Ó tún wá ṣàlàyé wípé àwọn ìmọ̀le a máa bímọ púpọ̀. Àwọn ìmọ̀le a máa bímọ púpọ̀. Àwọn wo ni wọ́n bímọ púpọ̀? Ẹ̀yin tí ẹ nímọ̀ jù wá lọ, ẹ̀yin náà ẹ lè bá wa ṣàlàyé àwọn tí wọ́n ń júwe nípa àwọn ìmọ̀le. Ṣé ẹ mọ̀ wípé mi ò tíì fẹnu ba Mùsùlùmí o, àlàyé bí wọ́n ṣe ń wọ aṣọ àti irú bí wọ́n ṣe ń bímọ òun ni wọ́n ń ṣàlàyé lọ́wọ́. Odù Ifá òtúá méjì gan-an ni à ń pè ní bàbá àmọ̀le nítorí pé òun ló pa ìtàn àwọn ìmọ̀le. Ṣé ẹ rí pé mo sọ fún yín pé àwọn wo gan ni wọ́n ń pè ní ìmọ̀le? Ìmọ̀le, ìwé yìí ò tíì fẹnu bà wípé àwọn Mùsùlùmí ni, ṣùgbọ́n àlàyé bí àwọn ìmọ̀le ṣe wà ní ìwé yìí fẹnu bà. Wọ́n máa ń bímọ púpọ̀, wọ́n dẹ̀ tún máa ń wọ abẹ̀wò gẹ̀rẹ̀jẹ̀, wọ́n máa ń wọ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀. Níyìí ni Ifá ń sọ fún wa pé ẹni tí ó dá òtúá méjì, ìyẹn àlàyé òtúá méjì la fẹ́ sọ yìí o. Ẹni tí ó dá òtúá méjì, olúwa rẹ̀ jẹ́ ẹni tí yóò bí ọmọ púpọ̀. Àbẹ́ ẹ̀ rí nǹkan? Ẹni tí ó bá dá odù òtúá méjì yóò bí ọmọ púpọ̀. Àlàyé rèé tí bàbá wa Wande Abimbola tí wọ́n ṣàlàyé sínú ìwé wọ̀nyí tí wọ́n ti ṣe lọ́jọ́ tó ti pẹ́. Ẹni tí ó dá òtúá méjì yóò bí ọmọ púpọ̀. Ǹjẹ́ ó tiẹ̀ sọ̀rọ̀ nípa pé yóò di Mùsùlùmí? Ẹ jẹ́ ká máa kà á síwájú sí i. Ifá sọ wípé òun ríre ìbejì níbi tí a ti gbé dá òtúá méjì. Ire ìbejì níbi tí a gbé dá òtúá méjì. Àbẹ́ ẹ̀ rí nǹkan? Ó ń sọ̀rọ̀ nípa ọmọ. Èyí ni Ifá ń sọ nígbà tí ó wí pé òtúá ti tú ìbejì sínú ilé ńlá. Òtúá ti tú ìbejì sínú ilé ńlá. Àbẹ́ ẹ̀ rí nǹkan? Ìdí nìyẹn tí oríkì Ifá náà fi fẹnu bà á ní ibi ibẹ̀ yẹn. Ní ìparí, Ifá náà wá sọ wípé àwọn ìmọ̀le kò mọ awo. Àwọn ìmọ̀le ò mọ awo. Àwọn wo ni wọ́n ń pè ní ìmọ̀le yìí? Eléyìí ni kẹ́ ẹ jẹ́ ká túbọ̀ ṣe ìwádìí wa lẹ́kùnrẹ́rẹ́ àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le. Ṣé ẹ rí pé mo sọ fún yín pé bàbá wa Awórelà, bàbá wa Àràbà Awórelà wọ́n ti ṣàlàyé àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le. Fọ́nrán náà ẹ wò ó ní orí ìkànnì yìí. Èyí ló fà á tí wọn ò fi lè rí awo. Èyí ló fà á tí wọn ò fi lè rí awo. Bí wọ́n ṣe kọ́ nìyí o. Ẹ̀yin tí ẹ bá fẹ́ kà á fúnra ara yín, ẹ lè ra ìwé yìí. Ìwé náà rèé, ẹ rà á. Tẹ́ ẹ bá kàn sí mi, màá tà á fún yín. Àwọn ìwé mìíràn tún wà tó jẹ́ ìwé odù Ifá, màá tà á fún yín tẹ́ ẹ lè fi kà á fúnra ara yín. Èyí ló fà á tí wọn ò fi lè rí awo. Wọn kò lè rí awo. Ìyẹn ni ẹsẹ̀ kejì. Ẹsẹ̀ kejì nínú òtúá méjì, àlàyé ẹsẹ̀ kejì òtúá méjì nínú Ifá yìí òun ni mò ń kà fún yín. Ẹ jẹ́ ká wá lọ wo ẹsẹ̀ kẹta tí ó tún sọ̀rọ̀ nípa ìmọ̀le. Ẹsẹ̀ kẹta yẹn òun ló wà níbí báyìí. Ẹsẹ̀ kẹta. Ẹsẹ̀ Ifá yìí náà tún dá lórí àwọn ìmọ̀le. Àwọn ìmọ̀le. A sì ń sọ wípé àwọn wo ni wọ́n ń pè ní ìmọ̀le o. Ifá yìí sọ níyìí pé ọ̀fẹ́ ni àwọn ìmọ̀le fẹ́ràn láti máa jẹ. Ọ̀fẹ́ ni àwọn ìmọ̀le fẹ́ràn láti máa jẹ. Ọ̀fẹ́ ni wọ́n fẹ́ràn láti máa jẹ. Ifá tún ṣe àlàyé pé lẹ́yìn ìgbà tí ìmọ̀le rúbọ tán, ṣé ẹ mọ̀ pé wọ́n ní ìmọ̀le rúbọ níbí báyìí o. A ò tíì gbọ́ wípé àwọn Mùsùlùmí ni wọ́n ń sọ bẹ́ẹ̀. Èmi náà ń ṣèwádìí, ẹ̀yin náà lè ṣe ìwádìí yín. Àwọn bàbá wa wọ́n ti sọ̀rọ̀ nípa àwọn tí ó ń jẹ́ ìmọ̀le. Ẹ jọ̀wọ́ àwọn babaláwo tó bá tún nímọ̀ nípa àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le, tí wọ́n ní àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le, ẹ jẹ́ ká ṣàlàyé rẹ̀. Kí wọ́n bọ́ sórí ayélujára, kí wọ́n sọ fún wa àwọn tí wọ́n ń pè ní ìmọ̀le. Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ifá tún ṣàlàyé pé lẹ́yìn ìgbà tí ìmọ̀le rúbọ tán, tí ẹbọ rẹ̀ sì dà tán, ìyẹn ìmọ̀le rúbọ, ẹbọ rẹ̀ sì dà tán, ló di wípé ó bẹ̀rẹ̀ sí ní jẹ ohun gbogbo ní ọ̀fẹ́. Nígbà tí àwọn ìmọ̀le rúbọ tán, ó bẹ̀rẹ̀ sí ní wá ń jẹ ohun gbogbo ní ọ̀fẹ́ nígbà tí ẹbọ rẹ̀ dà tán. Ifá wá fi ìwà àwọn ìmọ̀le nípa àjọ̀fẹ́ yìí wé ti igún tí ó máa ń jẹ ẹbọ lọ́fẹ̀ẹ́. Àbẹ́ gbọ́ báyìí. Mo lérò pé ìyẹn ó yé yín. Àkàlàmàgbò tó ń jẹ òkú lọ́fẹ̀ẹ́, tí àgùntàn bọ̀lọ̀jọ̀ tí ó máa ń fẹnu helẹ̀ jẹ kiri láàrin ìlú. Ká tẹ̀síwájú. Babaláwo tí ó dá ifá yìí fún bàbá àmọ̀le ni à ń pè ní jìngiri ní fi gbogbo ara jókòó. Bóyá babaláwo náà ti dá ara rẹ̀ lójú gan nínú ifá dídá ni wọ́n ń pè ní jìngiri. Ìyẹn ìdí tí wọ́n fi ń pè ní jìngiri ni wọ́n ṣàlàyé níbẹ̀ yẹn pé bàbá yìí ó dára rẹ̀ lójú. Bóyá babaláwo náà ti dá ara rẹ̀ lójú gan nínú ifá dídá ni wọ́n fi ń pè ní jìngiri. Ifá yìí tún mẹ́nu ba bí aṣọ àwọn ìmọ̀le tí ó máa ń rí gẹ̀rẹ̀jẹ̀ níyìí náà pẹ̀lú. Ìyẹn ni pé ẹsẹ̀ ifá ẹsẹ̀ kẹta yìí náà tún sọ̀rọ̀ nípa bí aṣọ àwọn ìmọ̀le ṣe máa ń rí. Ní bí ìwé náà ṣe tẹnu ba ìmọ̀le rèé ní abẹ́ òtúrá méjì. Bóyá ìmọ̀le yìí náà ni wọ́n ń pè ní mùsùlùmí o, bóyá òun kọ́ o, a ti mọ̀ wípé ìwé yìí ò fẹnu ba ọ̀rọ̀ nípa pé kéèyàn lọ kírun àbí kó lọ sọ̀rọ̀ nípa wípé àwọn mùsùlùmí ni ifá ń sọ̀rọ̀ bá. Ìwádìí wa ṣì ń lọ, táwa náà bá tún ti rí àwọn àrídájú àbí àwọn ibi tí a lè ṣe àfihàn láti lè jẹ́ kí ká mọ̀ wípé bóyá àwọn ni wọ́n ń pè ní mùsùlùmí àbí àwọn kọ́ ni wọ́n ń pè ní mùsùlùmí, á jẹ́ kí ó máa yé wa yékéyéké. Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ ni wípé ọ̀rọ̀ máa ń jọra wọn, àwọn ọ̀rọ̀ ó máa ń jọra wọn. Ìmọ̀le tí à ń sọ ní ilẹ̀ Yorùbá tí ó fi dàbí pé àwọn mùsùlùmí là ń bá wí, ó ṣeé ṣe kó má jẹ́ òun ni ifá ń fẹnu bà, ó ṣeé ṣe. Ṣùgbọ́n àwọn babaláwo kan tí wọ́n ń sọ̀rọ̀ nípa pé tí èèyàn bá dá ifá òtúrá méjì pé kéèyàn lọ kírun, àwa náà ti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn babaláwo kan tí wọ́n sọ̀rọ̀ lọ bẹ̀, ṣùgbọ́n gbogbo àwọn babaláwo ló sọ wípé kò rí bẹ́ẹ̀, wípé àgbélẹ̀rọ ifá ni. Èmi náà gẹ́gẹ́ bí ẹnìkan, èmi náà wò ó síwájú, mo wò ó sẹ́yìn, mo rí wípé kò ṣeé ṣe kí ifá fẹnu ba àwọn mùsùlùmí torí ifá ti wà kó tó di wípé a mọ nǹkan tó ń jẹ́ mùsùlùmí àbí àwọn ìsìlámù ní ilẹ̀ wa. Ṣé ẹ mọ̀, èmi fi tó yín létí ni. Ìwé náà rèé, ẹ̀yin ẹ lọ ṣe ìwádìí yín nípa ọ̀rọ̀ yìí, ẹ ṣèwádìí yín. Àwọn babaláwo tó bá wà lágbègbè yín, ẹ̀yin náà ẹ béèrè lọ́wọ́ wọn bí ó ṣe ṣẹlẹ̀. Àbẹ́ẹ̀ rí, ìwé yìí wọ́n ti ṣe ní 1977 ni wọ́n kọ́kọ́ tẹ ìwé yìí jáde, first published 1977. Ọ̀pọ̀ àwọn èèyàn ni wọn ò tíì bí nígbà náà. Ọ̀pọ̀ àwọn ọ̀dọ́ wa tí wọ́n wá sínú ìṣẹ̀ṣe lákòókò yìí ni wọn ò tíì bí nígbà náà. So ẹ jẹ́ ká ṣe ìwádìí wa kó tó di wípé à á sọ ohunkóhun, kó tó di pé à á fẹnu ba àwọn ọ̀rọ̀ tí ó bá ń lọ ní orí ayélujára. Níbí yìí ni màá ti dánu dúró. Ìwádìí wa ṣì ń lọ láti lè máa tú pẹ̀lẹ̀pẹ̀lẹ̀ ọ̀rọ̀ nípa ètò tí a ṣe pẹ̀lú bàbá wa àràbà Ifálékèawùyí àti Sheikh nípa ìfomijomitoro ọ̀rọ̀ tí wọ́n ṣe. Ó dẹ̀ lẹ́tọ̀ọ́ fún wa ni pé ẹ̀tọ́ ló jẹ́ fún wa pé ká ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa rẹ̀ ká lè jẹ́ kí gbogbo ọ̀rọ̀ náà kí ó má jẹ́ ọ̀rọ̀ tí ó máa di èdè-àìyedè àbí tí ó máa ṣe bíi pé ó máa da ọkàn àwọn ọ̀dọ́ tí ó ń bọ̀ nínú ìṣẹ̀ṣe, tó máa dà wọ́n láàmú nípa báwo ni ìṣẹ̀ṣe ṣe wà, báwo ni ìṣẹ̀ṣe ṣe jẹ́. Ẹ ṣeun. Mo kàn ní kí n sáré ṣe ètò yìí ni torí mo ti ṣèlérí pé ìwé yìí ni màá tètè sáré fi sọ nǹkan tí ó sọ nípa wípé ṣé òtúrá sọ pé kí èèyàn máa kírun àbí kí èèyàn má kírun. Bí mo ṣe
ìlérí fún yín. Ìlérí náà ni mo mú ṣẹ kíákíá bí ó tilẹ̀ jẹ́ wípé mo wà lórí ìrìnàjò mo lọ sí ìpàdé kan lọ́wọ́lọ́wọ́ báyìí òun mo ṣe ní kí n sáré sọ fún yín. Ẹ ṣeun, ó dàbọ̀.